kí o fi wá ọ̀nà káàárọ̀. Mo fẹ́ sáré ṣe fídíò yìí kí ó lè jọyọ̀ wá pé gbìnrín ọ̀tẹ̀ bí a ṣe ń pa kan náà nìkan o. Gbogbo wa la mọ̀ wípé olóyè Sunday Igboho ṣe àbẹ̀wò sí ààfin Ọ̀ọ̀nìrìṣà ti Ilé-Ifẹ̀, ọba Adéyẹyè Ẹnìtàn. Ó sì kí rẹ̀ níbẹ̀ pé ládé Aláàfin ò ládé, adé aládégún òun náà la gbà fáláàfin. Bí wọ́n ṣe ń kì wọ́n nìyẹn, Aláàfin ò ládé lóòótọ́, àmọ́ kété tí olóyè Sunday Igboho kúrò ní Ilé-Ifẹ̀, òun náà ni ọba Ọ̀wọ̀adé ti ṣe Aláàfin tìlú Ọ̀yọ́. Òun náà ló pe bàbá wa Olúgbọ́n tó sì ní Sunday Igboho bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí òun. Sunday Igboho yẹ̀yẹ́ òun, Sunday Igboho bú òun nígbà tí ó dé ọ̀dọ̀ Ọ̀ọ̀nìrìṣà. Gbogbo wa pátápátá ẹ jẹ́ á jọ wo fídíò yìí, tàbí ẹnikẹ́ni kó lọ wo fídíò tí olóyè Sunday Igboho ṣe. Ó ń kí ara ẹ̀ pé ọmọ aládìgún lòun, ọmọ bíbí Oòduà lòun. Ó dẹ̀ sọ ìtàn bó ṣe dé Ilé-Ifẹ̀ pẹ̀lú 20 naira lọ́wọ́ nígbà tó ní òun na eégún tẹ́gùn bẹ̀rẹ̀ sí ní yọ sóun. Ó sì ń sọ wípé Ọ̀ọ̀nìrìṣà lórí gbogbo ọlọ́ba káàkiri ilẹ̀ Yorùbá, kò sí sẹ́ni tí ò mọ eléyìí ò rújú. Kí wá ló wá dé tí Ọ̀wọ̀adé ń fapá jánu tó ń fẹsẹ̀ jẹlẹ̀. Àmọ́ ẹnu tèmi kọ́, òun náà ni ẹ ti gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Jẹ́ ká lọ gbọ́ ohun tó lè Sunday Igboho, jẹ́ ká lọ gbọ́ ohun tó sọ. Bàbá yìí ṣe fídíò yìí ní alẹ́ ládùúgbò wàhálà tó ṣe nígbà tó kúrò ní Ilé-Ifẹ̀. Ó lọ sí ọ̀dọ̀ Ògúnṣúà, ó sì kọrí sí ìlú Òṣogbo. Ẹ jẹ́ ká jọ lọ wo fídíò ọ̀hún. Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí irú mi ó mọ̀ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ̀ bú wọn, mi bú wọn o. Kábíyèsí mi jẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ni àwọn oníewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọ̀ọ̀ni bàbá wa Ọ̀ọ̀nìrìṣà alálàáfíà ni wọ́n, ká ní wọ́n já alálàáfíà ni mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́ ọmọ aládìkún, wọ́n tún ń kì mí lójú wọn, ó tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọ̀ọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbogbo ọba ńláńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa Aláàfin, kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà ká fìrì kárìn sọ́dọ̀ bàbá wa Aláàfin kọ́kẹ́ wọ́n balẹ̀. Kọ́ mọ́ sọ pé a lọ ṣe nǹkan burúkú, kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà kọ́kẹ́ wọ́n balẹ̀. Ká mọ̀ pé ilé bàbá wa náà lálọ́, ká lọ ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé ilé bàbá wa lálọ́, ká fi láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa Aláàfin mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé níjọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí. Èmi ọmọ ládé tí mò ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Kábíyèsí mi jẹ́ rí yín fín o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀ o, mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ni. Ẹ dáríjì mi o, mi ń bú yín o, ẹ ṣé. Ọlọ́run jẹ́ parẹ́ wájú. Èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀ ń bí torí mo mú àwọn bàbá Àjọjí Atọ́lá wà ń bí, ọmọ kábíyèsí ni wọ́n mú bàbá mọ̀ dáadáa. Alájà àpọ̀yìn àrà láti London, àwọn náà láwọn fẹ́ sọ̀rọ̀ láti bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá, láti bá ń kí bàbá. Ohun tí mo bá wá ẹ̀yin bàbá wa ní àìkí aláṣepọ̀ pé okú sẹ́. Bàbá mi mọ̀ pé wọ́n tẹ̀ẹ̀dì ní mí.
ṣùgbọ́n ọlá pé ọmọ Oòduà ní mí ọmọ Onírìṣà ní mí bàbá mi lè mọ lọ lójú títì ẹ̀wọ̀n tó bá mú mi ní pariwo ọ̀nà ló ní òun wá o ọmọ Yorùbá pọ̀lẹ̀ ti sọ gbogbo àtijọ́ táwọn tí ń kéré pé mò ń lọ ọ̀dọ̀ bàbá wa Onírìṣà olórí aládé gbogbo bí nǹkan kan bá ṣe mí bàbá mi ní kẹ́ lọ bá ń pẹ́kọ̀ yẹn tú ẹ̀ mo ti ń lọ báyìí mo wá débí láyọ̀ mo sì mọ̀ pé padà sílé láyọ̀ tí mímu ò ní mi bàbá gbogbo ọjọ́ tẹ bá tẹ̀lé láyé tẹ̀ ń jáde tẹ̀ lọ tẹ̀ ń bọ̀ ẹ̀ nífẹ̀ẹ́ sẹ̀kọ́ láíláí ẹ̀ mọ̀ ní ìlú o wọ́n tẹ́ dì mí ìyókù mi ẹ bá dé ẹ̀ bá yẹn ju ẹ̀ bàbá mi Olúgbọ́n ní ti bá ti déwájú yẹn kí n kúnlẹ̀ kí wọ́n sọ pé wọ́n tẹ́ dì mí ẹ̀yẹn ju ẹ̀ àkáǹtì mi ẹ̀ bá ń sí òòṣà tó lè sí rèé nígbà wọn dọ́rọ̀ bàbá wọn lọ́wọ́ ó ní sọ ti rí Ọọ̀ni mo ní nbẹ náà ní padà ọtún bá wọn fọṣẹ yí mi láti báṣẹ débẹ̀ kí n tó dọ́rọ̀ yìí ó ní lọ rí aláṣẹ ìfarọ nìyẹn òun ló lè pàṣẹ pé bí tẹ bá dẹ́hùn tó tó kẹ tí mímì ọ̀dọ́dọ̀ kábíyèsí ọ̀sàbọ̀ èkejì mo rí bẹ́ẹ̀ ṣe summit kan mo wà ní Germany bàbá wa kún mi yé bàbá ní yẹn pé ọmọ mi fún mi nígbà tí mo ka kámẹ́rà tí bá parọ́ kù mí ọkọ̀ mo padà kó sẹ́kún bàbá alágbàlá wà lẹ́yìn orí kílódé mo ní bí bàbá yẹn ṣe kún mi ní ẹ̀kọ́ bàbá ní gbogbo yẹn dìde pàtẹ fún Sunday Igboho ṣé bàbá yìí ọmọ pé mo ti rí òfin rí wọn á tó Oòduà ní ilé tí màá dájọ́ gbogbo ẹ̀ mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé ó ní kí ni mo rí mo lẹ́ni tá à ń da ẹ̀gbẹ́ sí rárá tá à ń dalẹ̀ sí tó tún wá rẹ̀ tó tún sọ pé ọmọ mi ni wọn nǹkan kan gbọdọ̀ sí wọn Oòduà ló dé torí òun ló bí wa òun ló lò wá ìgbà láti wá bàbá mi security yẹn ń tẹ bá dé ẹ̀ẹ́dọ́ ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní Katsina tí ń ṣẹlẹ̀ káàkiri ó ti ń wọlé Yorùbá àwọn ọmọ yìí ẹ kó wa sínú igbó akájú ẹ̀ bàbá kábíyèsí wà láàyè fọlọ́mọ ó fi orí àpèrè tẹ jókòó yẹn bàbá wa lẹ́jẹ́ orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín tí bàbá tẹ wá lọ tẹ ti lọ tẹ wá padà dé ẹ dé lórí tiwa yìí ni ọ̀la àbí tẹ jókòó yẹn dá ẹ̀mí èmi sí ní 2021 kò jẹ́ nkú ẹ nígbàgbọ́ nù mí pé tí n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́tì má jẹ bẹ́ẹ̀ sẹ́rán mi kó lọ béèrè lọ́wọ́ mi bàbá ẹ mú pàtì mi tẹ bá dé yẹn ẹ̀yìn ẹjọ́ ọ̀rọ̀ security yẹn ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́ ẹ jẹ́ ká wo ara Fúlàní Oòduà ìṣẹ́rú Fúlàní lẹ́rú Oòduà táwọn kan máa tọ́ pé Fúlàní kan máa ní Ọọ̀ni ní olórí adé gbogbo Nàìjíríà ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ mistake ẹ̀ sì rí ni Fúlàní Málì ni wọ́n ti wá ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí sọ́kàn kankan bàbá tí n bá ń fi nǹkan mẹ́rin kún okùnrin ọkọ̀ lọ́hùn ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security yẹn mi tẹ́ ẹ bá rí bàbá mi kí n pàṣẹ ẹ̀yin aláṣẹ ẹ pàṣẹ àṣẹ tí ń bẹ lórí bàbá ẹ bá wa pa káàdì ilẹ̀ Yorùbá mú ká wọnú gbó ká ní wọn jáde kéèyàn gbéra láti ìkókó ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ mi fẹ́ dọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo fẹ́ kẹ́nìkan kan mọ̀ dà dúró kẹ́nìkan kan mọ̀ dà nìkan pẹ̀lẹ́nu ó dé láyọ̀ ó padà lálàáfíà agbára yín kábíyèsí ẹ sì yókù ẹ pè ọmọ yín làbújá ẹ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ bàbá mi ẹ fi gbà lọ́wọ́ ẹ fọwọ́ agbáyà pé ọmọ mi làwọn Sunday wọn ó sì dáadáa mo tó padà síbẹ̀ ẹ bá ń yọ kọ́kọ́rọ́ wanted yẹn náà ẹ mú àpò ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì mi ẹ mú àpò káàbíyèsí. ẹ já sọ pé kábíyèsí o. bàbá ní kí olóyè Sunday Igboho máa bọ̀ bàbá máa gbogbo nǹkan máa ń dàbí àwàdà ní òótọ́ ọ̀rọ̀ ní tí olóyè Sunday Igboho sọ èyí tó tóbi ló ń pọ̀ lọ́la ẹni ológun ẹrú kú aṣọ tó ní kò ní ẹyọ kan lọ àfijù báńkà ọ̀yìn náà ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ Igboho ṣá Ọlọ́run kẹ́ òmùrọ̀ gbé kalẹ̀ ó ní ọpọlọ olóyìnbó ló gbé ká máa lọ iléèwé ká máa lọ kàwé yunifásitì
èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ ẹ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Mo mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà lò. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ibi tó ń lọ jìnnà. Gbogbo tẹ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Kò sí ẹni tó fẹ́ tó rí tó mi. Òye ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí o fẹ́ràn ẹ̀ tó o bá súnmọ́ wọn tó o fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o bá ogun yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí, ó lé jù báyìí lọ. Àwọn míì tó ń jáde àgbàdì lọ́wọ́ mi fi yọwọ́ inú fún ẹ̀dọ̀ fún náà wà. Àwọn ni wọ́n fi wọ́n tẹ̀ torí ikọ̀ Sunday Igboho wọ́n mú àkáǹtì ṣe bá tó bá yẹ kó wọ́n tẹ̀ ní òòlù wà wájú bàbá wọ́n tẹ̀dí àwọn agbẹjọ́rò lọ́ọ̀yà káfi gbogbo ẹ̀ka òtítì wé wọ́n tẹ̀dí wé ni a dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀ ó ti ṣe é ṣe. Wọ́n tẹ̀dí ni wọ́n tẹ̀dí lọ. Àwọn kan wọ́n tẹ̀dí wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n ò sí ní ọ̀rọ̀. Ó ṣe wà pẹ̀lú àwọn èèyàn àwọn tó nífẹ̀ẹ́ tó dúró tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá. Igboho òòṣà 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 àwọn ẹgbẹ́ ẹ̀yìn gángan ló ń ṣá. Gbogbo yín kọ́ ìdí ọmọlé gbogbo yín ẹ̀yìn gángan ló ń ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ ọ̀sà. Tabari dàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyèdèdè tí gbogbo yín lẹ́kọ̀ọ́ lẹ́yìn Ìgbòho kò sí tó ń jó ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Ohun tó nígbà bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú mọ̀lẹ́kẹ́, Sunday ṣe báyìí mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín ni. Ìgbà kan tó ló ń bọ̀ ó lé gọ́ngà yẹn. Ẹ fi Sunday lẹ̀ bóyá Ọọ̀ni bọ́tà ló pè mí ní o. Ẹ kì í ẹmu ẹranko bí rẹ̀ ó kọ̀ ṣùgbọ́n ọmọ ìlú ọ̀nì ọmọ ìtẹ́ ni bó ṣe jó lára sí mi ó yé mi. Ẹ fìjà lẹ̀. Ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ Káàárọ̀ Oòjíire torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà ọbẹ̀ kì í mẹ́pẹ́ nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀ ìrẹ́pọ̀ àti ká wà lójú kan. Òun la máa fi gbà tá a máa gbà. Kábíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́ mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀. Gbogbo màá mo bá oníṣẹ́ ó ṣe ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú. Pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka àwọn nínú ìwé wọ́n tẹ̀lé ni wọ́n inú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé ni wọ́n ò tiẹ̀ lè rìn wọ́n ò lè yan káàkiri tó ń ṣe àgbàdarí àjàgbádì tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ńlá inú kan
mi ò bínú sí ẹ. kábíyèsí. ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́ òun náà ló bí ọmọ tó gọ̀? kábíyèsí o. òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni torí gbogbo wọn ló lọ́jọ́ rí wọn wọ́n ní ìwúlò wọn. akíkanjú ni ẹ̀. iyì ẹ̀yẹ wa ní ẹ nílẹ̀ Káàárọ̀ Oòjíire ó dẹ̀ ní rẹ̀ dànù. ó ti pẹ́ tó ti fẹ́ wá kó o ní wọ́n fẹ́ o. ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí ọmọ mi náà gbogbo wọn. àwọn kan ní kò gbọ́dọ̀ wọ́fẹ̀ wọ́n wà ń bí o. àwọn máa ṣeré ṣe ni àwọn máa gbẹ lórí àwọn máa gbé lápá àwọn máa gbé lẹ́tà àwọn máa gbé lórí àwọn máa gbé lọ́rùn. àwọn kan tún pè mí mo ní ẹ fi Sunday lẹ̀ ẹ fi Sunday lẹ̀ Sunday. Èlédùn mi ló dàgbà sí Sunday ọmọ ọ̀fẹ́ ní Sunday òòṣà. gbogbo wọn ló pè mí bó ṣe ní pé ó máa rìn ní o gbogbo ẹ̀rí mo mọ̀ ní Òtúfẹ̀ gbogbo wa la máa tú jáde Ìfẹ̀mọ́dẹ́kẹ́ wá ẹ máa rìn dáàfin bó ṣe máa yẹ̀yàn ju báyìí náà lọ gbogbo ẹ̀rí mo mọ̀ ní tó ṣẹlẹ̀ sí ẹni ní ojú owó lọ gbogbo àwọn bàbá ẹ wà bí àwọn ká wá ṣèpàdé wọ́n ti lọ jókòó sí mo ní rárá o Sunday Igboho ń bọ̀ mo ní ẹ máa bọ̀ ẹgbẹ́ ká jọ pọ̀lé tí gbogbo wọn jókòó yìí mo ní bọ̀ bí ẹgbẹ́ àjọ pọ̀lé mo lè ló dàbẹ́ ọmọ wa náà ni torí ẹ̀ ló ṣe ní kọ́kọ́ bá mi súnmọ́ fún ẹ nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. mo sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò lóyàdé wí gbogbo wọn àti ẹ̀gbọ́n tí mo sọ mọ́ ẹni Sunday ni òun ní ọmọ ní ìrìṣà náà ní òun náà ló lè mú ohun dání fọ́ ní ìrìṣà gbogbo ẹ̀dẹ̀ tí wálẹ̀ wí mo lè tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí mo sọ mo tún ṣàdúrà fún gbogbo ibi tó bá dé láyé wọn máa gba yìí ni o. àwọn ọmọlẹ̀ kan wọ́n wá s'Òtúfẹ̀ ìmọ̀lẹ̀ ọjọ́ ìmọ̀lẹ̀ ọ̀run àti ìmọ̀lẹ̀ òṣùpá. wọ́n gbára jọ wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lógún ti wá yìí ọjọ́ ní ògùn tòun kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ dì lọ́wọ́. ó ní asábásá ọ̀rẹ́.